yóò bọ́ ọmọ odù tó dá wà sálàáfíà mọ́ bá yín àlàáfíà Olódùmarè kò ní fi sílẹ̀ kò ní fi wá sílẹ̀ kò ní fi gbogbo wa lẹ̀ àkú òtútù àbá àkú ọ̀rìnrìn ní ká pé àbí àkú afẹ́rẹ́ òjò rọ̀ tí bólówó nú a ní kí n gẹlẹtẹ kí wọ̀fà mi náà gẹlẹtẹ látàárọ̀ lòjò ti bẹ̀rẹ̀ lọ́dọ̀ tiwa o mọ condition lọ́dọ̀ tiyín o àánú Olódùmarè ò ní fi sílẹ̀ òjò túra ni yóò máa rọ̀ délé wa òjò ìbùkún yóò sì rọ̀ ìlérí ìfẹ́ léyìí ta ò ní ìtura dídùn látọ̀dọ̀ olùgbàlà òjò ìbùkún là ń fẹ́ ìrí ọ̀run sẹ́yìn wá ká ṣùgbọ́n òjò là ń tọrọ òjò ìbùkún náà ni yọ̀rọ̀ lé wa lórí mo ní mo mọ̀ pé yín náà ti gbọ́ bẹ́ẹ̀ bá gbọ́ ẹ jẹ́ kí n máa já yín sí i pé ǹjẹ́ lẹ tún gbà wípé wọ́n tún jí àwọn akẹ́kọ̀ọ́ kó nípínlẹ̀ Ọ̀yọ́ wọ́n tún jí àwọn akẹ́kọ̀ọ́ míì kó nípínlẹ̀ Ọ̀yọ́ wọ́n sì jí àwọn akẹ́kọ̀ọ́ míì kó nípínlẹ̀ Borno ṣùgbọ́n orí kó wọn yọ wọ́n rí wọn gbà padà wọ́n sì rí àwọn ajínigbé ọ̀hún náà kó bí ọmọ yẹ̀dẹ̀yẹ̀dẹ̀ ọmọ káàárọ̀ oòjíire bí à ń pè é lọ́wọ́ ẹ̀ àárò tí ń wọnú ẹ̀ bí eré bí àwàdà àlàbọ̀rún ń dẹ̀wù gbogbo tá a nílẹ̀ yìí ọwọ́ àdìgbò táwọn ajínigbé ti fi ń sararin dín ajínigbé lókù tí ń kọ̀ǹtrol lẹ̀ yìí ìjọba ò lágbára mọ́ láti wá ṣèyí sí Olódùmarè bóò ní ká ti ṣe bóò ní ká ti rìn ọ̀nà àti jàjàbọ́dà àwọn akẹ́kọ̀ọ́ ahoro ìṣẹ́ẹ̀lẹ̀ àwọn eléyìí ó sì wà ń bẹ̀ wọ́n gbọ́rọ̀ lẹ́nu ọkùnrin kan tí ń bẹ nílé ìjọba tó ti ń bẹ nílé ìjọba tẹ́lẹ̀ tó ní wọ́n jí nephew òun gbé ó lò 37 days lọ́dọ̀ àwọn ajínigbé eléyìí ń bẹ láàyè ọ̀tọ̀ àwò gédéǹgbé kí n má fi gbà kókò bàbá wa pásítọ̀ ìjọ rìdíìmù pásítọ̀ Enoch Adébóyè Adéjàre bàbá sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ insecurity làwọn èèyàn bá mú bàbá aládùá àgbámú lórí social media ìbú tán lé léèbú èpè tán lé lépè wọ́n ní ń bí bàbá wà láyé Jonathan ń bá wọn náà protest kí wá ló dé tí bàbá àjọ rìdíìmù ní a ò lè expect Bọ́lá Ahmed Tinubu kó gbé kakí wọ̀ gbogbo ọmọ Nàìjíríà lọ́kọ̀ mínú bó lórí orílẹ̀-èdè bá lè gbé kakí wọ̀ kò sí ní tó bá dé ń bẹ̀ o bàbá láàlè sọ pé kí Bọ́lá Tinubu gbé kakí wọ̀ kó wọnú igbó lọ lóòótọ́ ni ṣùgbọ́n bẹ́jọ́ bá jẹ́ tẹrin kò pé ká mọ̀mọ́ dá ńgbà ayé Goodluck Jonathan this same Bọ́lá Ahmed Tinubu yìí jáde ó protest this same bàbá Adébóyè pẹ̀lú àwọn onígbàgbọ́ kan náà wọ́n jáde wọ́n protest kí ló dín lọ́wọ́ láti protest eléyìí so ṣé ká sọ wípé ethnic bigot ni gbogbo wa including myself because tó bá dàsìkò kan nínú ìrìn àjò ayé wa àmọ́ pé tó ẹ̀yà mi làkọ́kọ́ o especially myself Yorùbá will always be the first on my mind so and that one is natural kò sí ẹ̀yà kan tí yóò ronú fẹ́ yà mí let's all be sincere with ourselves tàfẹ́ntì bá ń parọ́ àwọn hypocrite náà máa ń fẹnu jà fẹ́ yà mí instead of ẹ̀yà tiwọn lóòótọ́ ìjọmọlúàbí ọ̀tọ̀ ìjọmọnìyàn ọ̀tọ̀ ṣùgbọ́n Yorùbá ti parí ọ̀rọ̀ wọn lẹ́ni ó bá sínwín bí òkú ìyá ẹni bàbá ya wèrè bí òkú bàbá ẹ̀ náà kò bá di
àwọn ẹ̀yà tá a fẹ́ kú nítorí wọn tá a fẹ́ jà nítorí wọn ǹjẹ́ àwọn ń jà nítorí tiwa so ojú ayé ni kò ní ìtumọ̀ lọ́dọ̀ ru wa ẹ má jà lu àmì fàágùn fún. mo nígbàgbọ́ pé ẹ̀yin bàbá àti màmá mi bẹ́ẹ̀ bá ṣe ń wọlé ẹ̀ mọ́ bá ń pín program yẹn kó lè délé kó dógo ẹ sáti mà wípé mi kì í he ìrà débi pé wọ́n mọ̀ wéyìí tí ọ̀lọ́mọnú káàkiri mi ò bá níṣẹ́ tí mo fẹ́ jẹ́ fún yín who am I láti gbà á kó yín mi ò bá lọ́rọ̀ tó wà important tí mo fẹ́ jẹ́ kẹ́ ẹ gbọ́ why tí mo fẹ́ dá yín dúró lásán so pápápá iṣẹ́ tí ẹ bẹ̀ mí tí mo wá jẹ́ ó ní tàwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n tún jí kó nínú igbó Ìbàràpá àwọn ọmọ ọlọ́mọ jẹ́jẹ́ àwọn ní eléyìí tó gbé mi wá gangan àti àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n ń ṣèdánwò NECO lọ́wọ́ táwọn ajínigbé tún kì mọ́lẹ̀ wọ́n tún kó wọn wọ́n tún káwọn olùkọ́ wọn. That is another incident tó tún ẹ̀sẹ̀ ṣẹlẹ̀ Ògúndá kan kò yí tán ó tún lóun Ògúndá méjì àwọn tí wọ́n kó àìrí wọn gbà padà wọ́n tún kí àwọn míì lọ́rùn mọ́lẹ̀ wọ́n tún kó wọn wọgbó lọ. ẹ̀ wá ní orílẹ̀-èdè yìí ọ̀dà àpé ò ní dá torí pé ń tó sọ pé ìlú ó dùn ó nìkan kọ́ ni ó jẹ́ ẹ̀ àfáà tó ní yóò mú ọmọ rẹ̀ ò ní jẹ tírà eléyìí ń túmọ̀ sí wípé ìrọ̀rùn ogi ni ìrọ̀rùn ẹyẹ bàbá ti ń gbàdúrà àlàáfíà lò à ń gbàdúrà àlàáfíà ara wa bó nílé ẹgbẹ́ rẹ tí ó bá ti nísinmi possibility ń bẹ kí wọ́n wá kànlẹ̀kùn ilé rẹ lóru àbí ọ̀sẹ̀lẹ̀ sí ń rí ni táboyún wà nílé kejì ilé kẹta ládùúgbò yín tí wọ́n fẹ́ gbé lọ sílé ìwòsàn bóyá ń gbà tí ń rọbí tó fẹ́ bímọ tí wọn ò sì ní mọ́tò là tàbí lọ́kadà tó jẹ́ pé lẹ̀kùn ilé rẹ̀ wọ́n wà á kàn ẹ dákun sà ẹ má bínú ìyàwó mi ló ti ń rọbí látàárọ̀ ibi tó sì gba káàdì sí jìn díẹ̀ wọ́n á ní kẹ́ ẹ bá ń help ẹ̀ kẹ́ ẹ bá gbé dé hospital dákun torí Ọlọ́run sóò ní ẹ lọ àbọ̀ sọ pé ẹ wò ó mò ń sùn lọ́wọ́ o ọ̀nà méjì ló pín sí ìsídà kó fọ́n kọ́kọ́rọ́ pé mi ò lè wa mọ́tò lálẹ́ o kọ́kọ́rọ́ rẹ̀ ẹ máa gbé lọ tó bá dàrọ̀ ẹ bá ń gbé mọ́tò wá tàbí kó o parun mọ́jú kó o bá wọn gbé lọ because ọ̀nà méjì ló pín sí bí wọn ò bá rí gbé lọ tí nǹkan bá ṣẹlẹ̀ sáláboyún sọ́ọ̀sà kúrò ládùúgbò ni wọn ò ní fojú rẹ̀ wù ọ́ ìwọ gan ló ní lórí síra ẹ̀ ẹlẹ́ẹ̀kejì wọ́n wá rí miss aláboyún ọ̀hún wá padà bímọ ojú wo ló fi kí wọn pé ewu ọmọ ńjọ́ kejì àbí ńjọ́ kẹta bó lẹ́tùn ṣe wora yín só kúrò ládùúgbò fún wọn so àwọn nǹkan kan máa ń wà tó jẹ́ wípé kò ní ṣẹlẹ̀ síyàn ṣùgbọ́n yóò ṣẹlẹ̀ sẹ́ni tó kàn yàn ńlá fi sọ wípé ẹ̀já fojoojúmọ́ ayé ṣe rere torí òní kọ́ torí ọ̀la àwa àti tàwọn ọmọ wa ni. pápápẹ́ jẹ́ kí n sáré lọ sọ̀rọ̀ ti bàbá Adébóyè ká tó lọ sọ́dọ̀ àwọn tajínigbé. bàbá Adébóyè ní Bọ́lá Ahmed Tinubu àlè expect ẹ̀ kó gbé kakíwọ̀ kó wọnú ìgbẹ́ lọ. pápápẹ́ jẹ́ sáré débẹ̀ the general overseer of the Redeemed Christian Church of God RCCG Pastor Enoch Adeboye has defended President Bola Ahmed Tinubu against growing criticism over the worsening insecurity across Nigeria. lóòótọ́ la gbọ́dọ̀ criticize Bola Ahmed Tinubu lóòótọ́ ni ṣùgbọ́n tá a bá wo dáwọn ibì kan á wò wípé n tá n criticize ẹ̀ lé lórí òun kọ́ ló orchestrate òun kọ́ ló dálẹ̀ àwọn ará òkè ọya tí wọ́n dá insecurity ilẹ̀ wọ́n mọ nǹkan tí wọ́n ń jẹ lábẹ́ ẹ̀ ọ̀pọ̀ àṣírí ń bọ̀ tí à ń bọ̀ wá tú lágbára Ọlọ́run kọ́ ló ń dẹ̀mí gbogbo wa sí tẹ́ẹ̀fì mọ̀ wípé àwọn èèyàn kan àwọn alágbára kan náà ń bẹ́ẹ̀ ní insecurity because àwọn tí wọ́n ń jìyàn kò yìí do you know wípé wọ́n láwọn ọ̀gá tó ń ṣiṣẹ́ fún iye àmọ́ǹtì tẹ́ bá san fún wọn gẹ́gẹ́ bí ransom ọ̀gá ẹ̀hún ni ó wá gbé odidi owó yọ̀ọ̀yọ̀ sẹ́ńjì ilẹ̀ fún wọn bí wọ́n bá rí nǹkan rà so àwọn ọ̀gá wọn ni ó gbowó àwọn iléeṣẹ́ ológun dẹ̀ mọ̀ nípa rẹ̀ sorry o mọ̀ ń bọ̀. Now, worsening insecurity across Nigeria. The cleric insisted that the president cannot be blamed for failing to personally confront terrorism on battlefield. Ó láwọn èèyàn tó yàn sípò, ó láwọn alágbára tó pè pé iṣẹ́ yìí ẹkúnjú òṣùwọ̀n ẹ̀rì ṣe fún mi.
báwọn yẹn bá kùnà ìjọba náà ló kùnà. Tinubu náà sì lánàá kàlébù sí lọ́rọ̀ ní chief the commander-chief of armed forces. Olórí ogun náà ni ogun dojúkọ. Speaking at the US Nigeria Faith Heroes Award Gala organized by the Save Nigeria Group in Washington, D.C. on June 23, Adeboye argued that Tinubu had discharged his constitutional responsibility by issuing directives to the nation's security agencies, addressing concern over the escalating wave of terrorism, kidnappings, and violent attacks across the country. Adeboye said critics expecting the president to physically lead military operations were being unrealistic. He said, and I quote, "I need to make this one clear. I don't support those who are accusing the president of not doing enough. When Commander-in-Chief has given instructions to his subordinates, he has done his bit. You don't expect him to go and put on khaki and fight," Adeboye said. "When my friend Trump gives instruction to go and bomb anywhere, he doesn't leave the White House. He has done his bit. I hereby command bomb Iran, and then he goes to his bedroom and sleeps. The rest is left to the supporters." Despite this defending Tinubu, the Cleric admitted that Nigeria's security crisis had deteriorated significantly, revealing that terrorist activities had spread from northern Nigeria into the southern part of the country, including areas close to him. He said, and I quote, "Things has gone far." Bí bàbá ṣe sọ̀rọ̀, "Things has gone far, far worse than before the bomb came," he said, referring to the United States bombing of Islamic terrorists last December. He said, and I quote, "Far, far worse, so bad that they are asking, where is your God? That is how bad it is. The terrorism, kidnapping, and so on that were in North are now even at my doorstep. They have come all the way down to the South. And of course, the sponsors, they are unknown, and they are still moving about freely." So I told him to tell all the military people, "You have 90 days, wipe out this rubbish or resign, and then take care of supporters, the sponsors." Tinubu ló ń sọ báwọn. "Okay, you know them," he said, referring to an earlier public appeal directed at the presidency. "Some of them are businessmen. Some of them are politicians. Go after them, because if you do not deal with those who are supplying these people with arms and ammunition, and most of the time, when they go about on motorcycles. If we don't go after the sponsors, the people will continue." Meanwhile, oríṣiríṣi àṣírí ní ń tú wípé àwọn nǹkan àlùmọ́ọ́nì inú ilẹ̀ ń làwọn tí wọ́n ń ráwọn èèyàn láti jíyàn gbé yìí ni wọ́n ń rí ládùúgbò bẹ̀. Ṣùgbọ́n distraction ni wọ́n fi àwọn tán bá jí kó yìí ni wọ́n fi ṣe. Alright, pápápá ẹjá kọ́kọ́ wọ ti ìpínlẹ̀ Borno ká tó wá sí ìpínlẹ̀ Ọ̀yọ́ padà. àìmẹ́ ti Ìbàràpá eléyàn God bless you sir. eléyàn ni a gbọ́rọ̀ lẹ́nu àwọn ajínigbé ọ̀hún gangan. Bó ni ṣùṣe kú bó lọ́bẹ̀ ṣe bẹ́ẹ̀, bó ni wọ́n ṣe rìn kí wọ́n rò débẹ̀ pé wọ́n ń bá káàkiri. Ṣé Yorùbá ní bẹ́ẹ̀ ni àbẹ́ Fúlàní? Lóòótọ́ làwọn kan sọ fún wa wípé àwọn Fúlàní ti ń terrorize wa. Wọ́n láwọn Fúlàní ilẹ̀ mẹ́ẹ̀ẹ́nẹ́. Ṣùgbọ́n àwọn Fúlàní Nàìjíríà náà ò jọ̀wọ́ iṣẹ́ bí yìí, wọ́n ń ṣe dáadáa. Ẹ gbọ́rọ̀ lẹ́nu wọn. Troop rescue 10 NECO candidates abducted by ISWAP in Borno. Troops of Operation Adinkai have rescued 10 of the 11 National Examination Council NECO candidates and teachers abducted by suspected ISWAP terrorists during an attack
on Lassa community in Asikra, UBA local government area of Borno State. The acting military information officer, Captain Mohammed Goni, disclosed this in a statement on Monday, saying the attack occurred at about 9 a.m. while students of the technical secondary school were writing their NECO examinations. According to the statement, the theater command immediately launched a coordinated search and rescue operation by deploying group troops, strike aircraft and intelligence, surveillance and reconnaissance platforms from the air component of Operation Adinkai. The troops tracked the fleeing terrorists to the Dagu area where they engaged them in a first gun battle. They said, and I quote, "The troops, guided by area surveillance, successfully rescued 10 abducted victims unarmed. The rescue candidates and teachers are currently receiving appropriate care and support." The military said effort tí wọ́n lò ń bẹ̀ hàn tí wọ́n discharge àwọn tó lo ẹ̀kọ́ òfurufú gangan tí wọ́n dẹ̀ lé wọn bá kí ló dé tá lò nínú igbó Old Ọ̀yọ́ National Park. Àwọn akẹ́kọ̀ọ́ wa tán kó ń bẹ̀ láti bí ọjọ́ bíi mélòó kan sẹ́yìn títí ń lọ oṣù méjì báyìí kí ló dé tá rescue àwọn náà, because tó bá ti ń di July 15 ni yóò pé oṣù méjì gẹ́rẹ́gẹ́ táwọn ọmọ ìsìnkú òun lé wọn. Lóòótọ́ làwọn èèyàn kan sẹ́ndí fídíò kan sí mi tí wọ́n fẹ́ fi sọ wípé àwọn akẹ́kọ̀ọ́ yẹn ni wọ́n wà nínú fídíò yẹn. Àwọn akẹ́kọ̀ọ́ ń dàbí ọmọ tó ní pansọ́kọ̀, wọ́n dàbí ọmọ tó ní pansọ́kọ̀ kámọ̀dàkọ̀ kwásọkọ̀ báwọn ìyá wa ṣe nu ó ṣe wá rí bí ọmọ tó ní pansọ́kọ̀ báyìí. Àgbẹ̀ àmọ́ mi kwásọkọ̀ ni kwásọkọ̀ pansọ́kọ̀ ó ní pansọ́kọ̀. Àwọn ọmọ yìí ò rò ń jẹjẹ bọ̀ èmi ò gbà pé àwọn akẹ́kọ̀ọ́ ti ọ̀dọ̀ wa ni. Àwọn èèyàn máa ń oríṣiríṣi nǹkan náà máa ń tag mọ́ nǹkan tí ń ṣẹlẹ̀. So the troops guided by areas of okay. During the operation, troops reportedly outmaneuvered the terrorists, inflicted casualties on them, and recovered 7 motorcycles used during the attack, significantly disrupting their escape. The operation, however, claimed the lives of one soldier of Operation Adinkai and a member of the Civilian Joint Task Force. They said, and I quote, "Their courage selflessness, and unwavering commitments exemplify the collective resolve of security forces and local volunteers who continue to risk their lives daily to protect innocent citizens and restore peace across the Northeast," the statement added. Kí wọ́n lọ wá bí jókòó o. Ní tí wọ́n yàn láàyò páwọn ó ṣe ni wọ́n ń ṣe o. Eléyìí ìṣe fọ́ọ̀tì wa o. Their courage, wọ́n mọ̀ pé iṣẹ́ sọ́jà làwọn fẹ́ ṣe. Ẹni tí ò bá ní courage ò kí ń gba kákí. So yẹn ò kí ń ṣe excuse kan ṣiṣẹ́ tán fẹ́ ṣe kan gẹ́dẹ̀ kíní kan out. Ẹ lọ wá bí jókòó jàre. So now ẹ já padà sí ọ̀dọ̀ wa. Níjọba nípínlẹ̀ Ọ̀yọ́ nínú igbó Ìbàràpá níbi tí wọ́n tún ti jí àwọn akẹ́kọ̀ọ́ gbé. Bẹ́ẹ̀ bá rí thumbnail mi picture wọn lè rí ń bẹ̀. Okay, picture àwọn tí wọ́n jí kó lọ yẹn lè rí hùn. Alright, now ká tó gbọ́rọ̀ lẹ́nu wọn ẹ gbọ́ ohun tó ṣẹlẹ̀ bó ṣe ṣẹlẹ̀ gan. 4 suspected kidnappers arrested in connection with the abduction of 2 children in Ibarapa in Oyo State. 4 suspected kidnappers arrested. Oyo kidnap suspect trade blames after arrest over abduction of 2 children. Police said the 4 suspects are assisting investigators with information aimed at tracking other members of the criminal network. Now, 4 suspected kidnappers arrested in connection with the abduction of 2 children in Ibarapa in Oyo State. On 27 June, have offered inflicting accounts of their involvement in the crime, each attempting to shift responsibility to the others following their arrest by security operatives. Because wọ́n bá sọ pé
eléyìí ló ní akálọ o eléyìí ó sọ pé ẹ má parọ́ mọ́ mi èmi kọ́ o ọ̀tọ̀ lẹni tó ní akálọ èmi náà tẹ̀lé wọn ni o àtẹni tó ní akálọ àtẹni tó tẹ̀lé wọn gbogbo yín lẹ́jọ́ jẹ̀bi ẹ̀sùn. now àwọn eléyìí nìsín sáfọwọ́ ra wọn lórí á fi wọ́n lẹ̀ ni torí pé wọ́n ti ní èṣù ló ti àwọn wọ́n lé èdè ni ó dá o àjọ wò bóyá èdè náà ni o. the suspect Sunday Ìdòwú eléyàn ẹ ti rí pé kìí ṣe Fúlàní. the suspect Sunday Ìdòwú 30, Mohammed Shina 29, Abdullahi Ahmed 28 and Umaru Usman 25 were arrested during the joint operation involving the Oyo State Police Command, Amotekun Corps, local vigilantes and hunters after 2 children were abducted from Ebimpejo village in Lanlate, Ibarapa East local government area during invasion into the community. Now, ngbà tá bá ń sọ̀rọ̀ wípé iléeṣẹ́ ọlọ́pàá nìkan ò lè dáṣẹ́ ìṣe. Wọ́n nídìí àwọn ọdẹ ìbílẹ̀, wọ́n nídìí vigilante. Yorùbá ò gba advice mi torí pé mi ò lẹ́nu ń bẹ̀, torí pé mi ò mọ̀yàn, torí pé mi ò sí ìjọba. Àbá sí ní problem. Gbogbo àwọn tó pera wọn l'OPC kíní kan thousands of OPC nǹkan. Why not join ọdẹ ìbílẹ̀? Why not join vigilante? If truly you want to work. Tí kì bá ṣe pé à ń ṣe fún personal gain. Yes. Successfully anybody ó join ọdẹ ìbílẹ̀. Everybody ti mọ̀ wọ́n, government ti mọ̀ wọ́n, náà fi ń ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú wọn. Ẹni tó bá join vigilante successfully ni wọ́n help wa láti rescue àwọn ọmọ yìí. Láwọn iṣẹ́ pọ̀ pẹ̀lú àwọn task force, pẹ̀lú àwọn ọlọ́pàá. Wọ́n wà recognized by law. OPC ò dúró gẹ́gẹ́ bí security agency. Mọ̀ síra rẹ̀ gbọ́. OPC wọn ò dúró, wọn ò wà recognized gẹ́gẹ́ bí security agent. Because they have not or never discharge any duty in that lane as far as I'm concerned. Gbogbo nǹkan bá ṣe through directive of their leader ni. So wọn ò kì í ṣe security agent. Débi tá a lè pè wọ́n tí nǹkan bá ṣẹlẹ̀. Mr. Tunde Okoli mi ní wáyìntì, God bless you sir. Ẹ ṣe ẹ kú ojoojúmọ́ mi ní wáyìntì, lágbára Ọlọ́run mi ní jọra mi lójú. So kí ni tí mò ń try láti sọ? Òun ni wípé ọ̀pọ̀lọpọ̀ nǹkan tá à ń ṣe nílẹ̀ káàárọ̀ òjíire, olè àtojú kòkòrò ń lọ fẹ́ ràn wá sọ́run àpàpàǹdodo. Èmi mo fẹ́ gboríyìn, ìwọ lọ fẹ́ gboríyìn, kò yẹ kí wọ́n yìn ọ́, ọba mi ń bẹ̀ ni, èmi mo kọ́kọ́ dé n tí ń yọlé ayé wa lẹ́nu nu. Tá fi ń gbègbè ayé ẹrú. Unfortunately, tá fi ń play second fiddle to other regions. Tá fi sọra wa di laughing stock láàrin àwọn ẹ̀yà tó kù. Wọ́n á ní tẹ́ bá ń wá dumping site, ẹ máa lọ sílẹ̀ Yorùbá. Ẹ lọ dump àwọn Fúlàní, àwọn Haúsá tí òrò ń jẹjẹ, tí ò ríṣẹ́ ṣe, ẹ dump wọn bẹ́ẹ̀, kálukú fine way ń bẹ́ẹ̀. Tọ́ra ti wà too much accommodating. Láti wà too accommodating. Kò sẹ́ńtà lè gbà lé wa, bàbá ti rówó. Owó ọ̀nà kò sí nǹkan tá a fi ṣe o. At the end of the day, kẹ́ mo fẹnu já. Láàrin ọ̀sẹ̀ kan ẹ̀nà tán. Kẹ́ẹ̀kan wá examine ẹni tẹ́ fẹ́ gbowó lọ́wọ́ ẹ̀. Ẹ béèrè iṣẹ́ tí ń ṣe, ó dọ̀ràn sí wa lọ́rùn. A ní lè ṣe. Ńgbà bá kó wọn wọlé tán bá bẹ̀rẹ̀ sí ní terrorize wa. A ní mọ bí tán, àmọ́ gbà tán jáde, àmọ́ gbà tán wọlé. Because àwa gangan ò bá wọn gbé. Kàsáàkàmọ̀ pa gbàyàn sílé, wọ́n sì ń sanwó fún wa náà ni. Problem wa nìyẹn. Bó bá jẹ́ pé lóòótọ́ ńlá fẹ́ kílẹ̀ Yorùbá wà lálàáfíà, mo ti sọ láti bí ọdún 6, 7, 8 sẹ́yìn pé Àmọ̀tẹ́kùn pẹ̀lú yúnífọ́ọ̀mù ọ̀dà o, ṣùgbọ́n rú Àmọ̀tẹ́kùn táwọn expect kọ́ lélẹ̀ tá a rí. The best way for us òun ni pé vigilante ti wà establish, ẹjá máa darapọ̀ mọ́ vigilante. Gbogbo àwọn tá a bá lá ní interest sí security outfit, let's just see vigilante tó lè ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú ọlọ́pàá, tọ́lọ́pàá lè mú dání.
OPC ṣẹ̀ṣẹ̀ ń dà proofa gọ́ọ̀mẹ̀ntì kan àbá proofa ọ̀gá wọn kò make sense tó because àwọn ló ń pariwo jù lórí social media nísìnyí ariwo tí wọ́n dẹ̀ ń pa sí wa létí ni pé àwọn ní million followers tí ò ṣiṣẹ́ we don't know their impact. So now pàápàá Ọ̀yọ́ people, police said the first suspect Mbo. Okay. Okay. Àmọ̀tẹ́kùn call local vigilante and hunters after 2 children were adopted from Ibimpejo village in Lanlate, Ibarapa East local government area during invasion into the community. The Oyo State Police Command said armed hoodlums invaded the community on Friday, ransacked houses, assaulted residents, and abducted the children before fleeing into the forest. Wọ́n jà wọ́n lólè nínú ilé, wọ́n jà wọ́n lólè araba o. Wọ́n ọmọ kéékèèké làwọn ọmọ tí wọ́n mú yìí o. Tí wọ́n ń terrorize odidi ìlú o. Tí wọ́n ń wọlé táàdẹ̀ rí wọn lé mú, táàdẹ̀ rí wọn gbá mú. Gbogbo eléyìí ń fún alápẹ̀rẹ̀ pé ogun àtẹ̀yìnjá lè jà wá at any time if care is not taken. Ogun because àwa ní múra sílẹ̀ rárá ńlẹ̀ Yorùbá. Ojú méjèèjì la fi ń sùn, gbogbo ẹnu la fi ń sùn, ká sùn ká hanrun, ká sùn ká watọ́ bá ṣe ń sùn nìyẹn. Àwa prepared at all. Anything ló lè wọlé sí wa lára. Ńgbà tán bá wọlé sí wa tán bá cause damages, tán lọ tán láìsẹ̀ máa sáré káàkiri, á máa gbọ̀n jìnnìjìnnì káàkiri. Njọ́ àjò la máa ń rè kan náà ńlẹ̀ Káàárọ̀ Oòjíire. Àwọn mẹ́rin yẹ wo didi community, wọ́n terrorize wọn, wọ́n jiyàn gbé, wọ́n sì sá lọ. Bẹ́ẹ̀ náà, just like that. Àwọn géńdé bí ó sì wórí TikTok, wọ́n máa sọ nonsense fún wa. All right, they all say police into the forest. In a police statement signed by its PRO, Anyalade Olayinka, the Commissioner of Police, Abimbola Olugbenga, immediately ordered the coordinated rescue operation involving multiple security agencies. Igi kan kì í dágbó ṣe. Ìbàdí kò lè jòkó lẹ́ni. So, security operatives tracked the suspects to a hideout in forest where a gun battle ensued after the kidnappers allegedly opened fire on the advancing security team. Òrejò ń sá, ejò ń sá, kálukú ló gbọ́dọ̀ wà ní múra sílẹ̀. Àwọn tí ń wá èèyàn mọ ibi tó ń tọ̀ ń wà specifically. Àwọn ajínigbé tí wọ́n dì ń gbúrò ẹsẹ̀ tán mọ̀ pé àwọn èèyàn wá wọn bọ̀, wọ́n wà ní múra sílẹ̀. Àwọn ló kọ́kọ́ máa attack yín. Ń tó ṣẹlẹ̀ sáwọn olóyè Sunday Adéyẹmọ Ìgbòho àti irú ẹkùnnú. Lẹ́yìn tí yẹn bá ti wáyé tí first attack ti wáyé, ọ̀nà láti pursue wọn ló tún kù. Wọ́n sá mọ̀ yìn wọ́n mọ̀ sá lọ náà ni. Tán bá dẹ̀ dúró sójú kan bí ìgbà tí èèyàn ń jagun náà ni, fire for fire ni ó jẹ́. So, allegedly open fire. Gun battle ensued after the kidnappers allegedly opened fire on the advancing security team. Now, separate interview conducted by 9 channels and Arise News after the suspect arrest showed the suspects deny key allegations and accuse one another of masterminding the operation. Ẹni tó mastermind ẹ̀ ò mátà. Gbogbo wọn náà sálọjọ lọ sóko olè. Gbogbo wọn náà ní ìdájọ́ tọ́ sí. Gbogbo wọn náà ní ìjìyà tọ́ sí. Àti ráwọn eléyìí ohun ẹ̀ má jẹ́ kí wọ́n bọ́. N táwa lè sọ fún iléeṣẹ́ ọlọ́pàá nù. Kì í ṣe pé bọ́yẹ́ nìkan dé lọ́la, ó wá gbà wọ́n kalẹ̀, àbá gbé wọn lọ ilé ẹjọ́, àwa gba béèlì wọn. Bí ìgbà tá a fẹ̀mí àwọn ìlú tó tán ti lọ jíyàn gbé a fi sínú ewu nu, a tún sọ pé kán tún padà lọ bẹ̀ anytime tàbí kán lọ sílùú mi. Bọ́ wá ṣe bà wọ́n o, bá a ṣe mú wọn o, ẹ jẹ́ gbé wọn lọ ilé ẹjọ́, ẹ jẹ́ kán lọ tì wọ́n mọ́ abolongo tàbí lágodi kí wọ́n máa fi sùúrù jẹ̀wá wọn bẹ̀. Ẹ̀sìn investigation yín dáadáa. Àwọn ikọ̀ mélòó wọn ní, àwọn mélòó ló tún kù, inú gbogbo wọn pinra wọn sí. Ọ̀nà tá a fi lè pinwọ́ gbogbo wàhálà yìí nìyí. Mr. Shina, who police said travel from Ilorin to participate in the abduction. Now, láti jíyàn gbé ní Ìbàràpá, èèyàn wá láti ìlú Ìlọrin láti wá join wọn. Ó ṣẹ̀ṣẹ̀ wá ń sọ pé nìkan ló mastermind ẹ̀, nìkan ò mastermind ẹ̀. Iṣẹ́ tó wá ṣe láti àyà Ìlọrin, ṣé wọ́n ò mọ̀ ni? So, participate in the abduction, claimed he was repeatedly pressured to join the operation despite initially refusing. That is nonsense. Ọmọ kékeré kọ́ lẹ̀ ń bá wí, dèdèrè bíi tí kọ́ lẹ̀ ń bá wí.
ó wá láti ìlú Ìlọrin ẹnìkan kò gbébọn sí ọ létí pé kó ká lọ sóko olè Ìlọrin ló wà tí wọ́n ti ń pè ọ́ ó wá ní dandan torí pé pressure pọ̀ ló jẹ́ kó wá bá wọn no pressure kọ́ torí interest àtòwò tó fẹ́ pín bẹ̀ ló jẹ́ kó wá join wọn. According to him, a fellow suspect had approached him several times over a period of more than a month to participate in a kidnapping mission. Àwọn yẹn ti jingiri ńbẹ̀ wọ́n ti ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ ìwọ náà ò lè sọ pé ò ṣe rí torí béèyàn bá rìnrìn àwàsá wọn ìfèkùrọ́ lọ Yorùbá ní n tí ò ṣe ni rí a kì í bó tún dé sí ni bọ́ọ̀ bá ṣe rí wọn ò ní fi lọ ọ́ èèyàn sì wá bá mi nísìn pé Mr. Awikonko afẹ́rẹ́ ìjiyàn gbé lọ́la o afẹ́kẹ́yìn náà darapọ̀ mọ́ wa ó ń pè é sẹ́ẹ̀ sórí ibú ta lè fẹ́ rí ìjígbé kí ni ti ń gbẹ lẹ́fẹ́ lọ jíyàn gbé tàbí kí n dọ́gbọ́n béèrè pé bọ́lá ti fẹ́ lọ jíyàn gbé kí n sì lọ bá àwọn ọlọ́pàá tó àfẹ́ lọ jíyàn gbé lọ́la o báyìí ni o báyìí kàṣà báyìí káwọn òdìbí tẹ́ ti dúró dè wá lélẹ́yìí o gbogbo asá ni arrest gbogbo apátápátá ni ẹ kó so kẹ́ ẹ bá wa ṣẹjọ́ kẹ́ ẹ mọ bẹ́ẹ̀ sì yọ èmi tí mo wá ṣe alamí èmi yìí sára wọn o wọ́n ṣèèṣì mú mi mọ́ra wọn ni o wọ́n mọ̀ pé mi náà ni wọ́n padà tú àṣírí wọn ìmọ̀ mo jẹ́rìí àwọn ọlọ́pàá lẹ̀ yìí wọ́n ó tún rò nǹkan mólú ara rẹ̀ lásán ni wọ́n á ní bọ́ọ̀bá mọ̀ ń parẹ́ wọn ò lè fi lọ ọlọ́pàá Nàìjíríà ṣá ẹ́skìsì mi mo wá sọ fún wọn nígbà yẹn ń kọ́ bóyá o ti mọ̀ pé a máa mú iná ni ń lọ jẹ́ kó o tètè sáré wá sọ jẹ́wọ́ ọjẹ́ sòótọ́ tó bá ètè sòótọ́ ní sáà máa bá ṣe fẹ́ kọ́fà ẹ ọlọ́pàá ọmọ máa ṣe rò nǹkan mọ̀ọ́yàn lásọ. So now he said, and I quote, "It has been more than 1 month since he approached me to join the operation. I told him I was afraid." Mr. Ademola Oguntade, God bless you, sir. Moristic atera fún mi ní wáyé tí o ẹni náà kan tẹ́kẹ̀ torí kan. I told him I was afraid and that neither I nor my family had ever been involved in such things. I am only an Okada rider and I survive on what I earn daily. Rọ́lọ́pàá bàbá rẹ̀ òṣèré ìyá rẹ̀ òṣèré kò túmọ̀ sí pé wo ò lè ṣe ọ̀kánjú àwùjọ rẹ̀ ló jẹ́ kí wọ́n invite ẹ ká lọ farabalẹ̀ sídìí ọsí ọ̀kadà tó ń ṣe oníye tó ń pa lójúmọ́ olófin ń bọ́ rẹ̀ ó sì tó ọgbélé ayé ọ̀kánjú àní ọ̀kánjú olè ojú kòkòrò àìlèmójúkúò káfẹ́ ọlà òjọ́ ká máa wá ọlà òjọ́ kiri ló ti majority yín débẹ̀ sílé yìí ò kí n ṣe excuse. So Mr. Shina claimed he ignored several calls from the suspect, but he later came to look for him again and told him it was time for the operation. Wọ́n mọ̀ wípé ó ti jingiri ń bẹ̀ akínni ọ nínú iṣẹ́ táwọn fẹ́ ṣe ńlọ jẹ́ kí wọ́n fi gbogbo Ìbàràpá lẹ̀ kí wọ́n fi gbogbo ìpínlẹ̀ Ọ̀yọ́ lẹ̀ lọ sí ìpínlẹ̀ Kwara Ìlọrin precisely láti wá píìkì ẹ kì í dẹ̀ ṣe bó o ṣe rò ni ó ṣe rí ìsídàkọ sọ fún wọn pé kán wá gbé ọ kí wọ́n wá gbé ọ ń bẹ̀. So I told him ignore several okay to look for him again and told him it was time for the operation. He said, and I quote, "I told him I have no money and I was afraid, but he insisted we had to go." Mr. Ahmed, who was accused by other suspects of supplying weapons used for the operation, also denied the allegation. The suspect, who identified himself as a S-man, said he was introduced into the matter through another individual and insisted the firearms belonged to Idowu, another arrested suspect. He said, and I quote, "He sent someone to me. The gun belongs to Idowu. Mr. Idowu, police described as a local collaborator. And tó wà nítòsí tó invite wọn wá òun náà tún jiyàn ó tún ní òrí bẹ́ẹ̀. However, rejected the accusation and claimed he had repeatedly distanced himself from discussions about the operation. He admitted handing over a firearm but insisted it was faulty and unusable." Ó ní ìbọn tó ń gbélé wọn lọ́wọ́ òṣìṣẹ́ ó ti bàjẹ́ torí ẹ̀ ló jẹ́ kó wọ́n kẹ́lé wọn lọ́wọ́. He said, and I quote, "If not for ignorance, I should have reported him, Ahmed, to the police a long time ago because he had been discussing the operation with me for a long time." Ìyẹn túmọ̀ sí pé plan ti wà ńlẹ̀ kí wọ́n tó execute project wọn kì í ṣe pé wọ́n kàn déédéé gbéra ń jọ kan wípé ẹ̀já rè jiyàn gbé wọ́n ti ń plan ẹ̀ sí pẹ́. Mr. Idowu alleged that one of the suspects gave him money to purchase bullets but said he never bought any bullets. Bí ọba mọ bí wọ́n ti ń ta ọta wọ́n sì kó fún pé kó rèé rà á. No problem. He said, and I quote,
The gun had been faulty for a long time. It belonged to my brother. I didn't think they could use an empty gun for such an operation. Meanwhile, Mr. Usman, whom investigator identified as the coordinator of the operation, denied leading the gang and accused the other suspect of falsely implicating him. He said, and I quote, "It is true that we were arrested, but their claim that I coordinated the operation is a lie. I have never done this kind of thing before. My family has never been involved in such activities." Kò pọn dandan kí family yìí ó involve in such activities. Ntèmi náà ń ṣe family mi ò ṣe rí. So kò pọn dandan èèyàn kan lè jẹ́ ẹnìkan tí gé lọ́wọ́ nu ilé tí ó sọ gbogbo ilé ìdílé agéka. Èèyàn kan lè jẹ́rù kan ṣoṣo tí ó máa mú ní gbogbo ẹrú. Èèyàn máa pe gbogbo ilé lọ́mọ ẹrú ọmọ ẹrú gbogbo yín o. Mr. Usman offered an unusual explanation for his involvement, claiming he acted under his spiritual influence. Ìdí ni wọ́n ń sọ, àbórí wọn dàrú. He said, and I quote, "I was under his spell," he said. "If I had been in my right senses, I would not have been involved." Irọ́, left senses lower. He insisted he neither recruited the suspect nor coordinated the operation, adding that the others knew one another before he became involved. Arrest and rescue. Giving update on the arrest and rescue operation, the police spokesperson attributed the success to credible intelligence. This same credible intelligence ṣe interpret ẹ̀ sáwọn ọmọ wa tó wà nínú gbogbo Old Ọ̀yọ́ National Park ti today. Àwọn ọmọ 39 tán ti kó, ọmọ méjì wọ́n jí kó tẹ sáré gbà padà. Ọmọ 39 ti ń bẹ nínú gbó for more than 40 days now tá àti rí wọn gbà padà. Àwọn eléyìí ń kọ́sà coordinated intelligence ò ṣiṣẹ́ fáwọn ni. Ó ṣe á jẹ́ pé àwọn méjì nìkan ló ṣiṣẹ́ fún. Oko etílé ládìẹ lè ro, oko ẹsẹ̀ kùkú ládìẹ lè yẹ. Àwọn eléyìí tí wọ́n gbébọn sí tó dání náà gbébọn tó lápátí tí ò lápátí tán láwọn gbébọn tó lápátí tí ò lápátí dání. Tó bá jẹ́bọn tó lápátí tí ò lápátí wọ́n gbé dání. Bó làwọn ọlọ́pàá yìí sọ pé wọ́n dojú ìbọn kà wọ́n. Kọ́ má jẹ́ pókùtà wọn sọ táwọn ọlọ́pàá sọ dìbọn. Ọlọ́run ṣàánú gbogbo wa. Mọ̀ ń bọ̀ ohun èdè. So, acting on credible intelligence, I quote, "Supported by technical resources and coordinated field operations, the joint security team successfully traced the abductors hideout deep within the forest." Kí ló dé tá trace tàwọn akẹ́kọ̀ọ́ 39 àtàwọn olùkọ́ wọn tí wọ́n bẹ́nu gbódò ní? On sighting the advancing security team, the hoodlums opened fire, resulting in a gun duel. The operatives responded professionally, overpowering the criminals and forcing them to flee in different directions. During the operation, a suspect, Usman, was arrested with gunshot wounds sustained while attempting to escape, while the police also recovered 3 mobile phones at the scene. Another suspect, Ahmed, was arrested in a follow-up operation the next day. Further investigation led to the arrest of Idowu, whom police described as a local collaborator, and Shina, who allegedly traveled from Ilorin, Kwara State, to participate in the operation. The children were later rescued during the operation. One of the victims sustained injuries but was taken to the hospital along with the other victim for treatment before reuniting with their families. Police said the 4 suspects are assisting investigators with information aimed at tracking other members of the criminal network. Investigation is ongoing and further development will be communicated as they unfold. Oyo grapples with rising insecurities. The arrests come amid growing concern over insecurity in Oyo State, particularly in rural communities, bordering forests stretching across Okeogun, Ibarapa, and parts of Old Oyo National Park. In recent months, residents have reported a rise in kidnapping incidents, attacks on communities, and violent crimes linked to armed groups operating in forested areas. The security challenges recently attracted national attention following the abduction of school children and teachers from their school in Urire local government area on 15 May. One of the kidnappers, teacher Michael, was paying. Ẹmọ́jà lọ bẹ̀rún. Pápápẹ́já gbọ́rọ̀ lẹ́nu àwọn ọ̀daràn ẹyẹ tí mo sàn yìí fúnra lára wọn. Ẹ ṣe jẹ́ nínú iṣẹ́ tẹ́ ṣe yìí. Wọ́n ní ìwọ ló pé gbogbo àwọn pé káwọn wá lọ ṣiṣẹ́ tẹ́ ṣe. Ṣé lóòótọ́ ni? Irọ́ ni gbogbo nǹkan tí wọ́n pa mọ́ mi. Lóòótọ́ dé nǹkan ṣẹlẹ̀ sí bá wa. Bọ̀ wípé mi ni mo pè wọ́n. Irọ́ ni wọ́n pa
mo fi tó gbé mo fọlọ́wọ́ bá ṣe nítorí pé gan fámìlì mi ràn mí kò sí ẹni. ẹ sì máa fọlọ́run bá ṣẹlẹ́rìí sí nǹkan burúkú nítorí pé gan fámìlì mi ràn mí wọn ò ṣe rí ìwọ sí owó tó ti wá ṣe ń kọ́. ọ̀dì tó ṣe rí àfi èmi gan ní í ṣe rí ṣùgbọ́n èdè tó kọlù wá yìí mo mọ̀ pé bẹ́ẹ̀ ni èmi gan ní gẹ́ẹ̀tì ara mi gẹ́ẹ̀tì ara mi ni kò yẹ kí irú èdè yìí kó kọlù mí so ìtọ́fà lójú táwọn náà fi sọ pé èmi mo pèsè wọn ẹgbẹ́ lọ́wọ́ Sunday gan tí mo mọ̀ ọ́ rí àwọn mẹ́tẹ̀ẹ̀ta àwọn àjọ mara rí ní ìmọ̀ wọn pé kájọ sọ̀rọ̀ pé èmi ni mo fa ẹnìkan wá ní ìfẹ́ anybody wá. gbogbo yín tì í síra yín ta gangan wá ni ó sọ pé ókè ẹja lọ ṣiṣẹ́ ẹ̀ lórí bá ṣe bí gbogbo yín nísìnyí oníkálukú sọ pé eléyìí ló. mo fi tútù gbìmọ̀ fọlọ́wọ́ bá ṣe lẹ́rìí iwájú àti èèyàn ìpín tó bá yẹ pé mẹ́ni kí n má bọ̀ níbi tí mo wọ̀. o ò lè bọ́ mbẹ̀ tẹ́lẹ̀. mo fọlọ́wọ́ bá ṣe. báwo ẹ lóòótọ́ ókè ó ti sọ pé wọ̀kọ́ báwo wá ló ṣe wá jẹ́ ara àwọn tẹ́ ẹ jọ lọ ṣiṣẹ́ yìí. ṣé ń gbọ́ mi so lóòótọ́ ni ìgbà tí ìdìyàn dì mí sínà pè mí lérí aago ìgbà tó pè mí lérí aago mo wá bá. sínà ti mọ̀ pé ènìyàn dì ọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó tó pè ọ́ lórí aago ọmọ ẹran. nítorí ní fi ń dìnnà pé èmi ni mo wá pè lérí fóònù ó sì ń parọ́ ni nítorí ń dìnnà pé èmi mo sí irọ́ ló pa so èmi àti sínà àwa la jọ wá bá àbí kí n jẹ́ kínní Abdullahi so wọ́n ṣàjọ sọ̀rọ̀ èmi ọmọ nǹkan kan pa nítorí èmi ṣáà sọ fún wọn pé nǹkan yìí ìgbà tí èdè tí àwa kọlù mí kí n jà á mà tí mo ṣe mọ́ bí èdè yẹn sì kọlù mí kò mọ tó ṣe kò gé ìjọba. báwo lẹ ṣe mọ̀ pé Abdullahi níbọn àbí ta ni. wàláì tàláì àwọn náà wọn jọ sọ ṣùgbọ́n èmi ń tèmi mò ń kàn tẹ̀lé wọn lọ ṣùgbọ́n mo máa ń gẹ̀ẹ́tì ara mi tí n bá gẹ̀ẹ́tì ara mi ni kò yẹ irú nǹkan báyìí kó ṣẹlẹ̀ sí mi. kí lorúkọ rẹ. Umaru ni. Umaru kí ni. Usman. Umaru Usman. ó lè dì ní ìkànnì sí ọ̀kadà ló ń ṣe wọ́n wá wọ̀ láti ìlú Ìlọrin ni ìlú Ìlọrin kì í ṣe ìlú fìtínà fa ìlú Ìlọrin kì í ṣe ìlú jàgídíjàgan ìlú tó jìnnà síná tó sún màálù jánà Ìlọrin ni. well ẹ̀yin alára wa gbogbo ọmọ káàárọ̀ oòjíire bí a kò rí fún wa o láti pe àròpọ̀dọ̀fínú wa ká sinmi àǹtí síra wa lágbájá lọ́jẹ̀bi tàmẹ̀dùn lọ́jẹ̀bi òkú tó ti kú ìbálàyé rojọ́ o ẹ̀ǹtàn bá jí gbé ni ọmọ wípé inú igbó ọ̀rọ̀rùn o lásìkò òjò yìí o ẹ̀ǹtàn bá jí gbé ni ọmọ wípé a máa nira kí wọ́n tó dáwójọ fún èèyàn kọ́lọ́wọ́ ṣàánú wa ni o everybody manage ara ẹ̀ ni o tán bá lu majority wa pẹ́pẹ́pẹ́ wọ́n lè mọ̀ bá 20,000 lọ́wọ́ wa make sure wípé wọn ò jí ọ gbé àti dáwó pàjáwìrì kò rọrùn ọlọ́run níjọ́ ṣẹlẹ̀ sẹ́nìkan ọ̀kan wa ọmọ káàárọ̀ oòjíire ẹja jígèrè sójúṣe wa ajínigbé ń bẹ láàrin ìlú wa à ń rí wọn lójoojúmọ́ wọn ò kọ́ síwájú orí ni kò sẹ́ni tó mẹni tí wọ́n ń pílànù tiẹ̀ lọ́wọ́ báyìí òye yé mi pé àwọn kan ń pèrò pọ̀ lọ́wọ́ bọ́n ṣe ń àrẹ́sì àwọn èèyàn bọ́n ṣe ń pa àwọn èèyàn yìí kò ní túmọ̀ sọ́dọ̀ àwọn kan àwọn tí ó sì tún padà ṣiṣẹ́ ọ̀hún múra rẹ̀ lọ́wọ́ gbogbo ilẹ̀ wa ó gbọ́dọ̀ wà protected the earlier the better tá a bá jígìrì sójúṣe wa so àánú Olódùmarè ò ní fi wá sílẹ̀ o ẹ like ẹ follow page mi lórí Facebook kí n má gbàgbé a ti bẹ̀rẹ̀ ìkẹ́kọ̀ọ́ èdè Yorùbá wa tá a ti ń sọ láti gbà yìí a ti parí oṣù kan báyìí oṣù mi ó bẹ̀rẹ̀ ní first Saturday of July pẹ̀lú ògo Ọlọ́run èyí náà fẹ́ darapọ̀ mọ́ wa ẹ lóore ọ̀fẹ́ àti ṣe bẹ́ẹ̀ láti darapọ̀ mọ́ wa ní July section Amẹ́ríkà lẹ́wà ní Canada lẹ́wà ní London lẹ́wà ní European countries lẹ́wà ní ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp ẹ fẹ́ káwọn ọmọ yín ó darapọ̀ mọ́ wa láti máa sọ máa kà èdè káàárọ̀ oòjíire
kí wọ́n má bàa gbàgbé ilé, kí wọ́n lè mọ èdè abínibí wọn. Ìlú ọba lè bí wọn sí lóòótọ́, ṣùgbọ́n èdè wọn ó ṣe pàtàkì pọ̀. Ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp +234 915 147 9599 àti +234 904 851 9362 +234 904 851 9362. Ilé mi ń pè mí mọ̀ ń lọ títí dìgbà míì tá tún jọ pàdé. Ibi ò ní ń bà yín, ọfà ò ní ń bà yín, ìbànújẹ́ ò ní bà yín wọlé, kò ní bà yín jáde. Àtàwọn àtẹ̀yìn kájọ fa ikú dẹ́gbẹ̀ra. Àkàndọ̀rà Awikonko ló kọ mi lẹ́ẹ̀kan sí i. Ẹ like, follow page mi lórí Facebook Awikonko Television, Awikonko Television. Ẹ subscribe sí YouTube channel mi Awikonko TV. Ẹni nǹkan pàtàkì tẹ́fẹ́ kájọ sọ ẹ já sọ lórí WhatsApp +234 904 851 9362. Ó dàárọ̀, òun ayọ̀ lásùn. Ẹ̀yin tẹ́ ra sticker fún mi, iná ò ní tán wo yín o, ìbànújẹ́ ò ní wọlé yín. God bless you all, I love you all. Ó dàárọ̀, òun ayọ̀ o.